And God has been kind. Baba Kaude, if you are distracted, I won't be happy. I need your attention today for obvious reasons. The point of connection between us, many people will never know or imagine. But èyí wà gẹ́gẹ́ bí ọjọ́ kan tó jẹ́ pé Ọlọ́run bá fún mi ní oore ọ̀fẹ́. Tó jẹ́ pé Ọlọ́run bá fún mi ní oore ọ̀fẹ́ láti sanjọ́. Bàgáàdé, bóyá ẹ ti gbàgbé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní seat kan. Ẹ jẹ́ kí kọ́kọ́ fi wákàtí ọ̀rọ̀ ìdúpẹ́ lọ́wọ́ bàbá wa Aṣíwájú, our father like no other, the eminent personality, highly recognized personality, Prince Ṣóyẹwọ́ Ẹ̀mẹ́fà. Ẹ bá mi fún wọn láti wọlé nǹkan sí. Ìwọ̀sítà àbáròde dá ìjọ ìyẹn ọjọ́ tèmi. Tàbá ń sọ̀rọ̀ national recognition. Ọlọ́run bá fi yín lẹ̀ fún wa. Àdéhùn ayé ti sà. Láláì máa kó ọ̀rọ̀ kù. Bàbá Káyọ̀dé, tẹ bá wà distracted mi ní sọ̀rọ̀ wá dẹ̀ máa lóde. Torí pé today is very important to me and exceptional. Níbi tó ti bí mi, a kì í ṣe abúnimóore jẹ. Ṣẹ́rí létí àwọ̀ yìí sà. Kò sí àrà tí mi dàbí. Bàbá Káyọ̀dé wá fi àyè gbà mí. Ọlọ́run bá fàyè gbà yín. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí n padà sí 3 Party Street ní Ṣómó. Tó jẹ́ pé opposite ilé wa, ibẹ̀ náà ti ní Grace Bread. Ṣé mo parọ́? Ṣé ní tó bá ti di ọjọ́ Sunday? A máa gbóòórùn ẹ̀yìn. Ṣé mo fa ọmọ oko? Bàbá Káyọ̀dé àti ní pé kọ́ lọ di ẹyin fún àwọn ará bíi. Ní 3 Party Street ọ̀hún, Bàbá Káyọ̀dé, wọ́n tẹ̀lé sùúrù. 3 Party Street ọ̀hún ní ọjọ́ ọ̀hún. Níṣe ni ọkọ àti ìyàwó máa wà lórí bẹ́ẹ̀dì. Níṣe gbogbo ọmọ sùn sílẹ̀ lẹ̀. Ó lójú ẹni tó lè ṣe bí kò ṣe level of accommodation, tolerance and endurance of a man of this status. Tí wọ́n bá gbọ́ oúnjẹ fún wa láàárọ̀, ṣé àtúmọ̀ máa retí tọ̀sán? Kàbá jẹ́ tọ̀sán tán, ṣé ọmọ ọkọ máa retí talẹ́? Ọlọ́run ọba tí ò jẹ́ kí ebi pa wá, tí ẹ̀fẹ̀ fi pa wá, ebi ò ní pa yín. Lẹ́lẹ́kejì Bàbá Káyọ̀dé, Ìyá Káyọ̀dé, mo ní attention ẹ̀yin méjèèjì tí ó bá tiẹ̀ di wákàtí àbí tí ó bá di ìjẹ́jú méjì tí mo fẹ́ fi sọ̀rọ̀. On the second note, ìṣẹ̀lẹ̀ àyíjọ migrate wà bí. Ṣẹ́rí ìgbà tí a migrate wà bí, Ọlọ́run bá ṣe mí ní ìpàtàkì kékeré púpọ̀. Tí n bá ń pọ̀ láti school, tí mo ní ìdówó láti gbà, mo mọ ibi tó ń fi kọ́kọ́rọ́ sí tó bá fẹ́ jáde lé. Máa dé ìdájí, máa jọba síbi kan,
pé wọ́n fẹ́ jáde báyìí ọ̀rọ̀ wọ́n lè jáde gbé àbíkí gba rí ìbọn adé wọ́n á kó owó ọ̀hún wọ́n á kó fún mi. Yàtọ̀ sí yẹn mi ìtọ́sẹ́wò lé ayé mi rí. I started as an attendant ní Bolos Enterprises Limited. Motorcycle ni mo ń bá wọn kó sínú mọ́tò. Bàbá Káòdé ló ṣe ìpìlẹ̀. Kí ni ìyẹn kọ́ mi? Ṣé bí ṣe ń gbé motorcycle sínú mọ́tò? Mo ń wo pé àwọn èèyàn kan náà lọ deliver motorcycle yìí fún tọ́dẹ̀ wà nígbè mi, tọ́ wà lórí ìjókòó, tọ́ dúró di àwọn tá à ń ṣe wàhálà yìí. Bàbá Káòdé fi hàn mí pé tí àwọn èèyàn bá ń jókòó, kí ló dé tí wọn náà lè jèrú àyè báyẹn? What a challenge! Ìgbà yẹn holiday ni máa ń ṣe job holiday. Olú ọmọ òdo olú ọmọ èmi náà ní price tí mo ti pay. Adẹ̀dúpẹ́ pé Ọlọ́run bá jẹ́ ó ṣe kí ni ó jẹ́ kó gbé wá. So tá bá rí àwọn ọmọ kéékèèké bí tó jẹ́ pé wọ́n ń ṣọ̀lẹ àbí pé owó òjijì ẹbí tí ló wọ akọ́gbọ́n àti motorcycle rèé tó jẹ́ pé kọ́gbọ́ àti tọ́rọ́ tá ń gbà bẹ́ẹ̀ òun la fi di nǹkan tí Ọlọ́run bá ṣe wá gòkè ọjọ́ yìí. Eléyìí tó wá jẹ́ pàtàkì jù ibi tí mo dé ohun Ọlọ́run ọba ni èyí lè gbé mi débẹ̀. The first job in the history of my life mi ṣe ẹni tó mú orí sábẹ́ máa sọ tèmi síta. The first job in the history of my life Bàbá Káòdé ló provide ẹ̀ fún mi. Àǹtí ni iṣẹ́ ọ̀hún ìgbà tí mo jáde secondary school mo bá Bàbá Káòdé mo ní pé mi láìkì bí ṣe ń jókòó sílé tí ò sí nǹkan láti ṣe. Ṣèbí secondary school ni mo dé yìí. Mo fẹ́ lọ yunifásitì ṣùgbọ́n kọ́ńtíráàtì fọmọdé ọ̀nìdí èdò yunifásitì kì í fẹ́ ṣe. Bàbá Káòdé gbé mi sínú mọ́tò bítulẹ̀ ló ń gbá yẹn ẹgbẹ́ mi dé Bolos pàápàá mo dẹ̀ tó ṣiṣẹ́ ẹ mọ bí tí mo ti ṣiṣẹ́ tẹ́lárìn ibi tó ti ń wọn gbogbo ibi tí àwọn spare parts máa ń wọ̀ mélòó ló kù bẹ́ẹ̀ àmì lónìí ló tó. Tẹ́ bá dẹ̀ wo ọ̀gá tí ẹ fi sí mi lọ́wọ́ lọ́jọ́ tọ̀hún kọ́lọ́wọ́n bá forí jì wọ́n Mr. Ngozu ló ń pè wọ́n. Ibẹ̀ mo ti kọ́kọ́ iṣẹ́ wò ilé ayé mi. Ẹ wá mo máa jẹ́ ẹ̀bùn tí mo ní pẹ̀lú oore tí bàbá yìí ṣe fún mi. Mo ní gbogbo ọmọ tó bá ti ara wọn jáde ní èmi olóòmọ máa ní àmì ní ara wọn. Mo lè dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pé Ọlọ́run bá gbà fún mi. Mo tún wá sọ fún Ọlọ́run ipe yàtọ̀ sí pé kí n ní àmì ní ara wọn. Gbogbo àwọn táwọn ọmọ náà bá bí lágbára tí Ọlọ́run ọba wọ́n máa jẹ́ ọmọ tí èèyàn fi yan bọ̀. There is a gain in tolerance. There is a virtue in endurance. And there is a spiritual blessing in assistance. Bàbá Káòdé dúró tì wá láti àárọ̀ títí di ọjọ́ alẹ́. Ìgbà tí Yétúndé pè mí tó ní pé kí n wá sọ̀rọ̀ nípa bàbá mi mo ní pé to start with gbogbo nǹkan tí mo send pátá kò wọnú kíni kò wọnú because ọ̀rọ̀ ti pọ̀ jù. Bàbá Káòdé eléyìí tí a fi wá ní ọjọ́ tòní we are celebrating an icon. We are celebrating a legend. We are celebrating an asset. Ṣẹ́rí láàrin yín àti ìyàwó yín, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. My honourable sister, kò sí ẹni tí ó lè gbin àgbàdo kó jẹ́ pé ẹ̀fọ́ ló máa fi ká. Nǹkan tí èèyàn bá gbìn
òun ló máa ká bẹ́ẹ̀ ṣe ń ṣe kẹ́ máa ṣe. Ṣé á rí gbogbo èso tí ẹ gbè sí oníkálukú òun ni Ọlọ́run bá fi ń da yín láre. Ẹ máa ní tọrọ jẹ, ẹ dẹ̀ ní dàgbàyà. Àwa fi wákàtí ọ̀wọ̀ yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá fún yín. Ẹ̀yin lẹ ṣe 70 lénìí, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100. After a year, èyí dẹ̀ bọ̀. Ọlọ́run ọba tó ṣe kí ni tó so ẹ̀yin àti wa pọ̀ láti àárọ̀ títí di ọjọ́ tèmi òkú òtúká Ọlọ́run ọba gbé sọ sáré yín. We are exceptionally proud of you. You are somebody that is different in all endeavours. Ibi tí nǹkan bá ti dàrú, Bàbá Káyọ̀dé á dúró síbẹ̀ láti tún nǹkan náà ṣe. Torí ẹ̀ ló jẹ́ pé nǹkan yóò gbọdọ̀ bàjẹ́, and kò dẹ̀ ní bàjẹ́. And to my sister, I thank you for giving me the opportunity to have an encounter with this amiable man. From the bottom of my heart, Baba Káyọ̀dé was my beginning. From the bottom of my heart, he has forever been there for me, and God will continue to be there for him. Tẹ́ bá ní pé àwọn ọmọ yín olú ọmọ ṣe báyìí ó ṣe báyìí mi ti ṣètò máa ṣe jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú iṣẹ́ ọwọ́ tẹ́ ṣe fún wa pẹ̀lú ibi tí ẹ gbé wa dé ní ọjọ́ tèmi. Ṣé wá rí àwọn ọmọ yìí pàtó ẹ̀ ní sunkún lórí wọn. Yétúndé bàbá mi àti ìyá mi, I want to go or to leave this honourable stage with just a statement. Máa ń sọ fún àwọn ọmọ tí mo bí. Báwo kí a ṣe lè ṣe wàhálà lórí ikú? Ọlọ́run ọba ò ní ṣe yín lẹ́yìn tó máa dúró dé ìgbà kẹ́tó jẹun. Àwọn tábà mú wá, àwọn gba orí ọ̀fẹ́ lọ́dọ̀ yín ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ọba máa ṣe fún yín kí ìjọba lẹ́yìn. My sister, the husband, I am proud of you. And I'm proud of the fact that this is a representative of your products. In fairness, ìgbà tá à ń gba ọjọ́ òun bọ̀ ní àná, àmọ́ pé bí Ọlọ́run bá ṣe fẹ́ ṣe rèé. Ibi tí Ọlọ́run bá wá gbèdé yìí, ọpẹ́ náà dá, bẹ́ẹ̀ kó má kàkú. It is well with you. It will continue to be well with you. Ẹ ti gbin oore lẹ máa ká lágbára tí Ọlọ́run bá. Ẹ ti ṣe eré síwájú. Ire ló máa jẹ́ títí di ọjọ́ alẹ́. Ọlọ́run bá ọ̀dẹ̀ ní padà lẹ́yìn yín. Àìríṣe mọ́ Ọlọ́run bá ọ̀dẹ̀ fi ṣe ti yín. Ṣé wá níbi tá a dé yìí Yétúndé? Ṣé mọ̀ nípa àwọn ọmọ ti jù yín lọ àti ìjọba fẹ́ parọ́? Long time. Bẹ́ẹ̀ni. Wọ́n ti já wọn lẹ̀. To God be the glory. Hallelujah. Èyí tó fi já yín lẹ̀ yẹn, wọn ò ní padà wá bá yín. Àlálà ìlọ yín, èyí tí ó tún jẹ́ àwọn ọmọ tí àwọn ń bí lójú ẹ̀mí yín, wọ́n máa ṣoríire. Tẹ́yìn náà mo máa sọ kí ni pé great grandchildren in our presence, in our lifetime, they are making waves. Gbogbo ẹni tó bá a ṣàmì ní ọjọ́ tèmi, irú oore báyìí á já sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. On this note, I think I need to take a bow. Baba Káyọ̀dé, I'm exceptionally grateful. I will continue to be grateful. If you think that I've done enough, I will say that this is just the starting point. It is well with all of us. To God be the glory for being part of this occasion. What a special day. From my personal perspective and general perspective. The man that we are celebrating today is an icon in his own way.
The man is an asset to our generation. And a man like no other. I want to take this opportunity to appreciate him for obvious reasons. This is the man that gave me my first job in life. And to be precise, Bolos Enterprises Limited, when I was a teller. Aside from that, the man accommodated all of us. Aside from accommodation, he provided for all of us. If you have cause to have an encounter with this man, and you don't have my similar testimony, then there must be an error somewhere. I can only pray to God to preserve him, to preserve his life. I pray that he will live to be 80, 90, and 100. And also leverage on this opportunity to pray to God that no matter how long he lives, may he have no reason to wait for the children for a better life. He has contributed his quotas. He has assisted many. He has supported many. At least you can imagine the various testimonies around the corner here today. I am grateful that I crossed his path. I can't have it better. God bless you, Baba Officer, as we nagged or tagged or nicknamed him. He's a man of virtue, a template of emulation. God will continue to bless all your children. In your lifetime, they shall surpass your faith. And I'm sure that today, you have a series of testimonies to showcase in this particular direction. And this is just your starting point. Your afternoon shall be better than morning, and your evening shall be better than afternoon. In his mighty name, Almighty Allah, I pray. Amen. Yes, I've been at Akwa Ibom for almost 7 years. So, I don't work on that shit about it. Because I don't popular I want. Never, he's so humble to tell that. Never, yes, no, you don't see you. Why not? No. I told you, what's your going on? Come Bye. Do this. Why you will shout to them. My friend, go sit down. Mama, Mora. I want my 20 years. It's a sign of humility. Some people are Apola. I told you, I won't. People say, why I'm just very close to 60. I won't. I did not see one. Ṣùgbọ́n tó bá rí wa lábẹ́ òfin ìgbà ìlọ́wọ́ àti ìpínlẹ̀ bá bọ̀ ní. Land is not tó ọ̀kadà ìsọfún lágbára náà wọ́n ṣe ìwọ́n máa ṣe. Àti bá wọn ṣe 70, àná bá wọn ṣe 80, àná bá wọn ṣe 90, and beyond lágbára náà tó organization sá. So mi ò kàn ní go over gbogbo nǹkan everybody sọ. There's one thing unique about Baba is pẹ̀lú everybody ṣe sọ pé wọ́n jẹ́ disciplinarian gbogbo ẹ̀. Nípa wọ́n na èèyàn lójú mi, Bọ̀dà Máyọ̀wá ní ọ̀kan nìbọn. Tábà mọ Bọ̀dà Máyọ̀wá á mọ̀ pé ó wà jọ̀sìn báyìí. So pẹ̀lú gbogbo action and everything, nǹkan kan tí mo kàn rí inú wọn pé in his heart is a soft, very soft person. Gbogbo jìgìjàgà prison where were you in 1922? Is all action. But the most admirable trait tí mo rí lára wọn tí mo lè fẹ́ kí gbogbo aṣàkíyèsí.
ọ̀pọ̀lọpọ̀ ilé máa bọ̀ torí pé àwa ibi bàyìí ládàgbà sí everything àwọn ọmọ wọn tán láti kékeré kí ìbájọ́ wáyé ni is the love he has for his wife is so much like as a couple mi ò rí couple tó ń jà tó ti bandi kejì àti mọ́mí kejì ní like they are so sure within 2 or 3 days they are going to argue but nínú argument yẹn náà you could see that they can't live without each other. Now for some story kan fún wa just to round up my distance. There was a time tí mọ́mí first time ever tí mọ́mí travel out. Mo wá wà lára nígbà yẹn mo iṣẹ́ gbé wá sí ẹ̀bùn àgbẹ̀ àti normal thing I will just come and see the answer. Since tí WhatsApp ti ṣe status update so that a lè ṣe video lọ́sìn fún WhatsApp mo ṣe connect pẹ̀lú Skype ní pé Jísáyọ̀ let's mommy talk to daddy o. Let's say to marry me, daddy now started crying because she was sleeping well. So, daddy wishing you very long life and prosperity. My name is Otunba Akinyele Abiodun, aka Lebe. We are here today to celebrate our daddy, Daddy K, in person of Mr. Fatai Ali. He's a very good daddy. He doesn't take nonsense. He's a no-nonsense man. He's a very good person. He cares about children, most especially we young ones. I'm happy for him today, and all I wish him is long life and prosperity. Ìṣòro túbọ̀ jìnnà fún yín gbogbo ìgbà tó bá dẹ̀ ń jìnnà náà. Ẹ máa wà láàyè ẹ máa wà láyé láti jẹ. We love you so much, Daddy. Thank you. Gentlemen, mi ò ní something special ní ìtàwọn ìlọ́kì sọ. Mo kàn máa gba àwọn èèyàn ní ìmọ̀ràn kí n fi èèyàn gba ọmọ lójú iwájú. Gẹ́gẹ́ bí Yélujú ṣe sọ, I will tell you 1975 àti ẹwà. Láti 75 yẹn, òṣùpọ̀ tí mo ṣe láti ṣe àbí mo rálẹ̀, mo di dandan, mo bẹ̀ tó mú wọn lájọ́ ń ṣe wà bẹ́ẹ̀ tí mo tún láì gàlí fún ó mà nífẹ̀ẹ́ ọmọ ìjọ kan around 6 o'clock nírọ̀lẹ́ olóhùn fẹ́ san 50 naira ní àárọ̀ ọ̀la kò dẹ̀ sówó lọ́wọ́ ìbí náà a dẹ̀ ń ṣe kábúkábú wọ́n wá pé ìlàrò 48 naira mo wá go báyìí àdéhùn àjọ yéè láago mẹ́fà tó ń bá bọ̀ sí ọ̀bọ̀ wà ní orílẹ̀ ẹ̀kọ́ lójú láti òṣòdè àlejò ìfẹ́ ọmọ olóhùn padà ní tó wà ní mo ti ní ipa ẹ̀ bébí náà nǹkan kan lára ẹ̀ láti jẹ́ wọ́n láti ọdún 43 years àti máa yá ní ọ̀nà owó ebi tí mo sún lọ ébà ní àbówó ṣeré o èmi pàápàá ní bọ́ àyè ìrẹ́lẹ̀ kan gbà 10,000 fún wáíwáí ó gbẹ̀gbẹ̀ ní ààrẹ ìjọba wà ní òun wáyé láti ló gbójọ ọdún pé ìyá mi 10,000 so ṣùgbọ́n ó ní kìíní kan lọ́wọ́ o tí ilé ìbá kún tó kọ̀ọ̀kan afọwáìdì kẹ́kọ̀ọ́ olóògbé ẹ̀dẹ̀ bí sábẹ̀rẹ̀ bá bùtọ́ rẹ̀ wọ́n bá pè káwọn àwọn sẹ́bẹ̀ ìbùsí òdì máa wà láti àdé ṣùgbọ́n mẹ́bí lọ́wọ́ lọ́wọ́ rẹ̀ wọ́n ní pé kéèyàn nífẹ̀ẹ́ ọmọ àti kéèyàn dé àkọ́mọdé èèyàn gbogbo nǹkan tó sọ bílẹ̀ pọ̀ gbogbo àwọn ọmọ àwáwù ni àtàwọn ọmọdé ìbílẹ̀ wọn bẹ̀rẹ̀ yára mẹ́rin ìjọkàn fẹ́ mi gbàgbé ni mo ń bọ̀ láti ilé mo bá fẹ́ lójú yàkárì báyìí abẹ́yẹ̀wò aláìlú gbọ́dọ̀ kí àbí wọ́n náà bí ìjọkàn náà tẹ́ gbọ́ mi bóyá àyè sleep tèmi lórí aago mo ń bọ̀ má pé o kí ẹ̀ka yóò tilẹ̀kùn ọ́ àdì ọ̀wé lè jáde òun gbẹ̀mí yóò ti tilẹ̀kùn lẹ́yìn ìmọ̀débé wáyé náà wọlé o kéde wọlé tó àdé ìkájú ọlọ́wọ́ apápá rẹ̀ tó yẹ lọ tó bá kọ́lìwé máa jẹ́ ìrẹ́ o
kí máa wà níwájú ọjọ́ múlá kù torí kí ní torí owó ni. Gbogbo kò rí ní ilé àwọn sọ ìwà ìwà ìwò mọ́lẹ́kọ̀ wọlé ó tẹ̀ wọlé owó tó fi dálẹ̀ ó tẹ̀ ìkọlẹ̀. Ike búrò mẹ́rin náà ó ní àkọmọdéjì wà. Ṣùgbọ́n kó bá gbó ẹ̀ lọ ebi gbọ́dọ̀ kan wáíwáí kó o bọ̀ kéé là ń jẹ́ bọ̀ tó pọ̀ òun àdí so ìlú àgàpọ̀ ó tèkì láì fẹ́ sí ẹjọ́ ó dẹ̀ ń jèrè ẹ o gbogbo adìyẹ mọ ẹjẹ káàdì láì sí lágbàdì ayé yìí grace gani o result is a great I thank God for your life for the endurance and experience you have. Ó di 70 tí a máa dúró sí 90 ọdún ni ẹ̀kọ́ ẹ̀kọ́ ọ̀gbọ̀n yẹn o ṣùgbọ́n àjọ di 90 o ṣùgbọ́n ẹ̀rọ àdé mọ́lẹ́yà tí a máa jọ di 70 90 pàpà fún bàbá ẹ̀ṣẹ̀ o ìfọ̀ 100 kọ́ ìyẹn guarantee o gentlemen I say big thanks to all of you God bless you wọ́n lè máa jẹ́ ọmọdé tàbí bí o wọ́n lè máa jẹ́ iṣẹ́ ọwọ́ wa o God bless you. Adúpẹ́ ayé lóko ọlọ́run ìgbàlejò ọjọ́ òní fún ayẹyẹ tí a ṣe fún Abdulfatai tó bọ̀ wálé ọmọ àyè. Wọ́n sọ ìṣiṣẹ́ nípa ẹ̀ gbogbo àdúrà tó gbà ọ̀nà àti gbogbo ẹ̀rọ. Ọba lóògùn jùlọ kábíyèsí ọba láàánú. À ń fi wálé tó bọ̀ wálé ọmọ àlè. Abdulfatai ilé yìí lọ́wọ́ bàbá wa gbàkóso láyé èyí tẹ́ ṣe nílé ayé bàbá má jòó bàjẹ́ ilé aláyọ̀ ilé ẹlẹ́tì ilé wọn má jòó dojú ọlọ́run ọba olókùn jùlọ gbogbo àwọn ẹwà tẹ kí wọn ká pátápátá lọ́mọ àtọ́run bàbá má jòó rẹ̀ dà ẹni wájú náà wọn náà má jòó dé rẹ̀ bàbá àwọn bẹ̀bẹ̀ fún àlàáfíà tó gbé lóde ètò bàbá tó kí ọlọ́run ọba olókùn rẹ̀ orúkọ ọmọ àtàwọn abílẹ̀ ní bàbá ẹgbàkóso láyé wa ibi tó kọsí láyé gbogbo ẹni wọn bàbá kábà tọ́jú ẹ̀ ẹ̀ṣì àná ayọ̀ láyé ní ẹ wá fún ọlẹ́nu tó àtàlàáfíà ẹja gbójú àtàánú yípadì lẹ́ẹ̀kan sí à ń dúpẹ́ fún màmá wa tẹ́lifí ta wálé àlè lọ rẹ̀ lóòótọ́ táwọn ní mídíà bá máa gbé wọ́n ní tọ́lọ́rẹ́ bá kọ yìí sí ẹ tó bá yọ yìí sí ẹ wọ́n ti má bì í wọ́n ní bá ṣe irú ẹ̀ kò ní ṣe kó má rí bẹ́ẹ̀ kó má rí bẹ́ẹ̀ ìtọ́jẹ́ pé màmá tó ti bàbá wa adéwálé àjẹ bàbá ọ̀rẹ́ wọn náà láti ẹlẹ́sìn láti láì láì láti ẹlẹ́bẹ̀ àwọn àgbo ilé ìgbìmọ̀ ẹ̀jẹ̀ tó pẹ́pẹ́pẹ́ dalẹ̀ ìgbìmọ̀ àlàáfíà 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 ẹ̀fọ́ ọlọ́run ló kù lẹ́ẹ̀kan sí abẹ́bẹ̀ fún gbogbo apáta oníkọ̀ọ̀kan ètò ìsẹ́wọ̀n ẹ̀jẹ̀ mọ́tò ọ̀pọ̀lọpọ̀ láyé o ẹ̀lẹ́sìn àlàáfíà ìjẹ́ ẹ̀mọ́ àmájòógbà rẹ̀ àwa ń bẹ̀bẹ̀ fún gbogbo ètò ìsẹ́wọ̀n ọlọ́run ọba òkú mímọ́ ọba àlọ́ ẹ̀kọ́ aláàfíà ìsẹ́wọ̀n mọ́tò ọ̀pọ̀lọpọ̀ láyé àwa ń gbàdúrà ní pàtàkì wọn àbúrò tó wà lẹ́yìn wa pápá yìí lọ́wọ́ táàrin kí wọ́n amájàrí ìgbéga tẹ̀ lọ My name is Bakri Yekini Adilaja. People call me Ese Gowan. Well, I'm one of Mr. Sobowale Fatai Ali adopted son because I've been living with him since 1976 and we are still together till date. We are very grateful that we are part of the people that honor him today as he celebrates his 70th birthday. May Almighty Allah continue to bless him, bless his entire family, and bless his children. We thank God that during our own time, he did a lot for us. We don't know the difference between his own personal son and and his adopted son. Really great to him. He is very accommodating, very lovely, and very cheerful. And this is what is reaping as of today. That's why you see a lot of people celebrating his 70th birthday. I pray that we too, that is his children, we surpass his achievements in terms of health, age, and all other things. May Almighty Allah bless us all. Thank you. Anybody yọnu sí mi ṣọ́jú ìyọnu ọlọ́run ọba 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 òun lẹ́ máa rí. Mo ní ẹ̀ máa yọnu sí mi ọkùnrin ẹ̀ yọnu
sí mi o. Ó ṣáájú ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba, ìyanu ọlọ́run ọba òun lẹ́wọ̀n máa rí. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Èmi jáyé orí mi adé orí ọ̀gbìn. Kì í dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Kì í má dẹ́ ṣe mímọ́ ṣe adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Ọmọ aládé àlàáfíà adé orí ọ̀gbìn. Àyìndé ọmọ aládé àlàáfíà adé orí ọ̀gbìn. Ìran ẹ̀yà kìnìún Júdà adé orí ọ̀gbìn. Gbòǹgbò ìdílé Jésè adé orí ọ̀gbìn. Àánú mo rí gbà adé orí ọ̀gbìn. Ọlọ́run ló gbòǹgbò fọ́lẹ̀ o adé orí ọ̀gbìn. Ọlọ́run ló gbòǹgbò fọ́lẹ̀ adé orí ọ̀gbìn. Kì í ṣe fẹ́yẹ̀ kẹ́yẹ̀ adé orí ọ̀gbìn. Good evening, everybody. My name is Yetunde Onofua. We are here to celebrate the 70th birthday of Mr. Wale Fatai Ali. I'm one of the children of the celebrants of today. We are happy that our father is celebrating his 70th birthday. He is a very caring and loving father. He can discipline you, but he's disciplining you with love. So we appreciate him. We thank God for making him to clock 70 today. And we pray that God will grant him long life to celebrate many more years in good health and in wealth. He will live long to enjoy the fruit of his labor. He will not bury any of his children by the special grace of Almighty Allah. We use this opportunity to thank everyone that have come here today to celebrate Mr. Wale Ali with us. God will take everybody back home safely in the mighty name of Allah. Thank you very much and God bless you all. My name is Kehinde Ogunsimehin Oluwole. We are here to celebrate our daddy, Daddy Ali. I grew up to know him with my father. It's been a long while. When I was very small, when I was still even in my below 10 years. So I've known him to be one of our daddy in Shomolu. He come around to see us. He come around to say hi to us. I hold him in a very high esteem. And I'm here today to celebrate him. I thank God for his life. I thank God for, granting him the mercy to reach the enviable age of 70. We are here to celebrate him, and we pray that he will live long in good health to continue to manifest the glory of God. The Lord will continue to be with him, be with his family. We thank God for his life, and for our mommy too. We thank him for Mama Ali. We thank God for our life too. We thank every one of us that have been here to celebrate with him. Thank you all, and I appreciate you. God bless.
Kò tí gbó ní ẹ̀yẹ́ lọ, kò wá bọ́ ẹni bá òun kò jẹ́ sọ́dà kó máa mú mi lọ. Babalájé lórí adé o. Lórí adé o. Babalájé lórí adé o. Lórí adé o. Babalájé lórí adé o. Lórí adé o. Pàdé mi lé o. Pápá tẹ̀lé kọjá máa tẹ̀lé ẹ̀wọ̀n lọ. Ẹlẹ́nu gidi ló lá ìyá o. Ẹlẹ́nu gidi ló lá ìyá o. Ẹni tó, ẹni tó, ẹni tó, ẹni tó, ẹni tó, ẹni tó. Ṣùgbọ́n kalẹ̀ jà lórí ọkọ̀ ló ṣe kórè ọ̀nà. Advocacy, Atiku, ọ̀pẹ Malúwà, ọ̀fọ̀fọ̀ rí ìwòsàn, bí ọ̀tọ̀rọ̀kẹ̀ wá, bàbá kọ́, èyí bàbá lọ́mọ bí wà nílé èdè. Èyí ọba yìí wọ́n máa bọ̀ ọjí bá tọ́ ẹ̀jẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ ń ká ẹ̀yà àtúnyẹ̀ pàǹtí gbogbo abẹ́lé. Èyí ti ní ọmọ bọ̀lá òkè olúwo, èyí ti máa yẹ kó jẹ́ ọlọ́mọ. Ó kàn kàyà, ó wà ń bí, ó sì ń bí, àwọn òṣìṣẹ́ fẹ́ ń bí, òbí kankan fẹ́ ń bí. Lọ́mọdé mi fi orí ẹ̀rọ. Ọ̀tọ̀ lọ́mọ, ayé rẹ̀ máa bọ̀, ajíbátọ̀ ayé rẹ̀. Alhaji Fatai Sobowale Ali. Today I am 70 years old, and I thank God for my life, and I thank God for the celebration of today is successful, and I thank everybody that comes here for my enjoyment. I mean for enjoyment for today, and I thank all my children from Yusuf Kado Adi to the last one. I even thank God that God make this today to be successful, and God make me to make what I have today. It's not by my power. Orí ọ̀fẹ́ mo rí gbà lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ mo tọ́pẹ́ dá, mo dúpẹ́ lọ́wọ́ àwọn, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ tó bá mi wá jù báyìí, mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi Èdú, Alájì Èdú, ó dúró tì mí from the beginning to the end. Òun náà gbé 70 bẹ́ẹ̀sì, gbogbo àwọn tó gbogbo 70 ní ẹgbẹ́ yìí náà, wọ́n á ṣe 70 pẹ̀lú ayé àtàlàfíà. Long life and prosperity. I wish myself long life and prosperity. I wish myself long life and prosperity. I wish myself, my humble self, Fatai Sobowale Ali, long life and prosperity. Thank you, Goldberg. Thank you, long life, Goldberg. Thank you very much. Thank you, Jason Rufai. Thank you very much. We sure hope you enjoyed this video. For more entertaining video content such as behind the scenes of music videos and movies, music concerts, premieres, interviews, and exclusive gists, subscribe now to our YouTube channel Goldmine TV and be unleashed into a world of super excitement.